ọmọ ẹkùn ní. ọmọ ẹkùn ní. ọmọ ẹkùn ní iṣẹ́ o. ọmọ ẹkùn ní. happy birthday to you Demilade. happy birthday to you Demilade. Demilade ọ̀hún kọ́ o. tó bẹ̀lẹ̀ ní abó tí odò. ẹ mọ́ gbọ́ mi yéké èrò kété tí bá ń gbọ́ ṣe bọ́ ọmọ ni. àlọ́ mọ ni. ọmọ ni yọ abiyamọ ire. ọmọ ẹni là kọ́kọ́ oríire ẹni. Demilade o. Èdùmàrè òkè ti dá ọ sínú ìwò tún bá wọn kú kékeré bright. wo ọmọdé yìí mọ̀ wò lẹ́nu mọ́ rọra. díngì rẹ ò ní fọ́ wúrà rẹ ò sì ní wọ́ọ̀kù. wúrà rẹ ọ̀hún tó ṣe mọ́ sí rẹ ló pé mọ́ kí ọ. lóní mọ́ kí ọ dáadáa. kéwékéwé ayé kan ò ní kú ọ. ajínilọ́mọdé ò ní jẹ́ ọjọ́ lọ láṣọ ọlọ́run ọba mi òkè. ó dàgbà lágbà ó sọmọ fáwọn òbí rẹ. olúwa tó mi sì yeye rẹ ló pé kí n mọ̀ fi mọ́. ó pé kí n mọ̀ kí ọ dáadáa kí n mọ̀ kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. ṣé bí wọ́n lọ máa Àkúrẹ́ olóyè mẹ́fun that is Àkúrẹ́ lóore. bí n bá dákúrẹ́ bí n bá kí wọ́n pé Àkúrẹ́ o èrò kejì a sì máa dá mi lóhùn pé òye níjóyè mẹ́fun. èyí ló wá ń já mi sí pé wọ́n lọ́mọ ẹkùn ló jẹ́ kí n mọ̀ kọrin pé ọmọ ẹkùn ni. ọmọ amúdàlẹ̀ gbogbo ẹnu pani. ṣé bí kákúkú bẹ́ni lórí ó sàn jogún ẹnu lọ. kò sáìsàn tí ò ṣeé wò àrùká nìkan ló burú jáì. ìwọ lọmọ igi mẹ́ta tòkè ẹ̀dà. èkíní sowó èkejì ìsoyún ẹlẹ́kẹta ní ìsọ aláàrin bàbá sọ. Dominion ó yá múra pápá àpapọ̀ tí a lọ. jámọ̀ra kúrẹ́ o kálọ̀rì bá wọn nájà. torí wọ lọmọ lọ́jà méjì kẹ̀ná lójúmọ́. òrùjọ́ tó bá ti ná sójà náà yé wọn sí lórí takùn. òrẹ́jẹ kó o pẹ́ láyé ó sàmọ́dún ọmọ aráyé òní tí ọ̀pọ̀ bí lẹ́kùn o nílọ nílé wèrèwé láṣọ lọ́hùn ọba happy birthday o. Please subscribe to my YouTube channel.